evil from the father's family, from the mother's family. Because of this simple tie, we nullified everyone in the mighty name of Jesus. As this name will be pronounced in his life, evil ones will never get that name negatively in the mighty name of Jesus. Thank you, Heavenly Father. As we will be growing in this area, in this community, people will favor you in the mighty name of Jesus. When people call this name, heaven will open in the mighty name of Jesus. Thank you, Heavenly Father. Glory be to your holy name. For in Jesus' powerful name we are prayed. Praise the Lord. Praise the mighty Jesus. Praise the Lord. The first name, Peniel. Peniel. Praise the Lord. Fún àwọn eléyìíbò jẹ́ mọ̀ pé àwa abúlé kò sáṣọ làwa ti wá. Praise the Lord. Wọ́n á túmọ̀ ẹ̀ fún wa tó bá yá. Praise the Lord. Face of God. Face of God. Ojú Olúwa. Ojú Olú. God will bless your family. Amen. Ire ni tèmi. Then call it. Ire ni tèmi. Praise the Lord. Ọmọ Fọlájúwọ̀n. Yes. Olúwa ṣe mí láàánú. Olúwa dá mi lọ́lá. Ojú rere Olúwa. Olúwa rìn ilẹ̀ mi kọjá. Olúwa rìn ilẹ̀ mi kọjá. Olúwa sún mi síre. Òkìkí ọlá. Ẹni ìtàn. Alani. Ọmọ Sàlámì. Praise the Lord. A lọ lẹ́ẹ̀kan sí. Bàbá ti lọ lẹ́ẹ̀kan sí. Àwa máa wo àwọn tó yẹ pé Olúwa sún mi síre.